subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, hete. Face TV Muswobi. Hello, wonderful people. Thanks for staying tuned to Face TV Africa. The DG Operation Amotekun in Osun State, Amitolu Shitu, has said powerful Nigerians are behind illegal mining in the state. Shitu also threatened to reveal the names of the perpetrator if anybody dares him. The Amotekun DG commended the state governor, Gboyega Oyetola, and the federal government for supporting the security outfit. The Director General of Osun State Security Network Agency, popularly known as Amotekun, Comrade Amitolu Shitu, has reportedly made strong allegations regarding those who are behind the illegal mining in the state. The Nation reported that Shitu said highly placed persons are behind the illegal acts. Legit gathers that the Amotekun chief threatens to reveal the names of the perpetrator if anybody dares him. Ministers, senators, ex-governors, others behind the illegal mining in Osun State Amotekun. Shitu commended the state governor, Gboyega Oyetola, and the federal government for supporting the security outfit to arrest the illegal miners. Meanwhile, Legit previously reported that the Osun State Joint Task Force arrested 27 illegal miners in the state, comprising of 17 Chinese nationals and 10 locals, including a local traditional chief. The illegal miners were arrested following a coordinated setting operation around Ilasa and Ife, axis of the state. In other news, Benedict Alabi, the Deputy Governor of Osun State, on Wednesday, 19th of August, reacted to claim that the state is in bankrupt. Alabi debunked claims in a statement by Olaniyi Ajibola, his chief press security, said those spreading rumors lack the knowledge of microeconomic theories. The deputy governor, while insisting that there was no logical party between incurred debt and insolvency in the market economy, added that Osun State was indebted as other states. Also, Osun State Governor Adegboyega Oyetola has restated the commitment of his administration to reposition the youth policy agenda so that it will guarantee the education, empowerment, and emancipation. Oyetola reportedly stated this in his keynote address to the virtual meeting tagged Osun Youth Engagement for Global Action, organized to mark the 2020 International Youth Day. The Osun State Governor noted the intervention of his administration, so far pleading to do more in optimizing the youthful potentials of the state for results. Thanks for staying tuned to Face TV Africa. You can subscribe to our YouTube channel, Face TV Africa, and you can also follow us on other social media platforms, Face TV Africa. I still remain your one and only girl, Odubole Temitope. Kini ti wa ka fi ye Amotekun ga ma na mo register sórí internet e mo ti gba ọmọ tó parí university ni ko mo lọ ku Amotekun ọmọ gba ta ọmọ tí ó lógun ayẹta tí ó lógun arin da tele rin arin ni ko ma lọ jaya tí wọ́n bá lọ fi Àmọ̀tẹ́kùn yìí ṣe tó kù díẹ̀ káàtó yóò borúkọ Sọ̀lúdẹ̀rọ̀ tó ti dá tẹ́lẹ̀ jẹ́ yóò sì borúkọ ọdẹ jẹ́. ṣé báwọn kan bẹ ẹ báwọn kan náà dá ẹgbẹ́ OPC lẹ́ngbà yẹn wọn ò fi sábẹ́ government wọ́n dá ẹgbẹ́ yẹn lẹ̀ pé àwọn fẹ́ fi gbìjọ ọmọ Yorùbá àbí ẹ̀kọ́ ni gbé mi ṣe ní ká dálẹ̀ nìyẹn káwọn bàbá wa ti wà lẹ́yìn kì í ṣe pé ká dálẹ̀ ká fi sábẹ́ government kankan àbátà mú wá pé káwọn kan voluntary ara wọn kalẹ̀ ká fi gbìjà Yorùbá tẹ wá ní ká mọ lọ register ká tó ṣe register báwo síbẹ̀ náà bá lágbára tó bá lè fi rẹ̀ lẹ̀ fi lẹ̀ tẹ bá dẹ̀ fẹ́ compensate wa lóhun tẹ́ ẹ bá ní fásitì ní ká sẹ́ nìyẹn tẹ́ ẹ bá dẹ̀ ní kankan dúró yìí ẹ̀yin sá sọ pé ẹ̀yin wà lẹ́yìn wa kí ọmọ jẹ wa ẹ fi yókù lẹ̀ fọlọ́run nígbà tí wá ní ká mọ̀ lọ rẹ́gísítà lórí íńtánẹ́ẹ̀tì ká mọ̀ mú kọ wá ká mọ̀ má àdírẹ́sì wa wá mo ní káwọn bàbá wa kàn dìde kàn tì wálẹ̀ kàn ṣe fún wa pé a mọ̀ sí kì í ṣe pé àwọn ọmọ yìí o wọn ṣe terrorist o wọn ṣe wàhálà o
wọ́n fẹ́ lé àwọn tó ń pa àwọn bàbá wọn àtàwọn ẹ̀gbọ́n wọn wọ́n fẹ́ lé wọn sẹ́yìn ni o ọ̀tán kì í ṣe pa sọ wípé kí wọ́n lọ dá kinní kan lẹ̀ yẹn ṣe Àmọ̀tẹ́kùn move Àmọ̀tẹ́kùn out Àmọ̀tẹ́kùn ti lọ báyìí o àwọn bàbá wa tó ń ṣe nǹkan dáadáa tílẹ̀ Yorùbá fi dáńgbà náà ṣé wọ́n kàwé ni ṣé wọ́n tó bá kàwé lọ́lọ́pọlọ ni àmọ́ ẹni tó kàwé tó lọ́pọlọ ìwé kọ́ ọ Yorùbá lè mí Ọlọ́run fún Yorùbá lọ́pọlọ tó pọ̀ gan àwọn bàbá mi ò lọ sùkúù kankan ọpọlọ tí mẹlẹ́rọ àwọn bàbá mi tó fi ń ṣe wé tó fi ń ṣe gbòtí nǹkan dúró re wé àwọn bàbá mi inú yàrá náà bá wa sí ibò pọlọ kan náà fi ń já yóò pọ̀ tó fi lo gbogbo nǹkan pọ̀ tó sì dúró re tó náà fi ń ṣe ilé ayé ohun tá a ní ká dákínní yìí lẹ̀ fún ni pé ká fi gbìjà àwọn ọmọ Yorùbá tí yà ń jẹ ni ẹ wá lẹ dákínní yẹn lẹ̀ pé ok Àmọ̀tẹ́kùn o àwa gbèsè abẹ gọ́ọ̀mẹ̀ntì àwọn bàbá wa ni kàn pé gbogbo wa kàn pé alágbára lọ́sùn kàn pé alágbára lóògùn kàn pé alágbára lóńdó kàn pé alágbára lẹ́kọ̀ọ́ kàn pé alágbára ńbàdàn àmọ́ alágbára tó kún gbòòrò láwọn ọmọ tó jákèkẹjú ọmọ tó ń láyà ẹ pè wá jọ ẹ búra fún wa ẹ mọ dalẹ̀ ara yín ẹ wá fẹnìkan sọ lórí wa ẹni ká fọ́n sínú gbó èmi ọ̀ lọ mo fọlọ́ ń búra máa lọ kì í ṣe pé mi kú nígbà nìkan kan mo wá exercise ni kákẹ́ fi ṣe exercise ká fi ṣeré kájọ ṣeré ọwọ́ nu pápá ó ní ọdún tá fi ṣeré ọwọ́ ń fẹ́ àti bọ́dẹ́ gánà ká ṣeré ọwọ́ ẹ mọ̀ pé àwọn ọmọ ń bẹ gbogbo saki tán ló ń jẹ gbogbo ọkọ àwọn bàbá tán dà wọn láàmú yẹn káwọ bẹ kájọ ṣeré ọwọ́ káwọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ ìgboro máa rọ̀ tẹ́tẹ́ tí ò ní sí kankan mọ́ ẹ jẹ́ ká sílẹ̀ ti ara wa jọ káwọn bàbá wa búra fún wa ẹ mọ jalè ẹ mọ ṣe burúkú o ẹ mọ dẹ̀ ṣe tẹ́rọ́rìsì o ẹ mọ jẹ sẹ́tà àbára yẹn o àdègbòdò dó sójú títì káwọn pé à ń dọ́kọ̀ dókè ní ti apẹ̀lú yùn kọ́lọ́pọ̀ mọ̀ sí gbogbo yùn ń gbòòrò bọ́kọ̀ àti ìyàwó bá jà kọ́lọ́pọ̀ lọ mú wọn bí olè bá jà nù agboolé tó jẹ́ wúrẹ́ gbé ọlọ́pàá lọ yanjú yẹn kò yẹn ká wa. n ta fẹ́ lórí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn ni pé àwọn tí wọ́n bá rẹ́gísítà lórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n sì fún àwa náà ní slọ́ọ̀tì tí a ṣùgbọ́n slọ́ọ̀tì tí wọ́n ó fún wa kí wọ́n kó fọ́ọ̀mù pé iye tá a fún yín tá a fẹ́ kẹ́yìn ọdẹ ó donate rẹ̀ tí wọ́n bá ti fún wa àwo fògùn búra àwọn tí wọ́n rẹ́gísítà lórí nẹ́ẹ̀tì náà à ń bẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ìjọba South West lápapọ̀ kí wọ́n ó jẹ́ àjọ fògùn búra káwọn náà lè bá a nísinmi ẹni tí ó fògùn búra tó lóun wọn sàmọ̀tẹ́kùn yóò padà bó kọ Àmọ̀tẹ́kùn jẹ ni a sì fẹ́ kó kọ Àmọ̀tẹ́kùn bàjẹ́ ìgbékalẹ̀ wọn lẹ̀ Yorùbá ń bí ni wípé bílẹ̀ Yorùbá ò ṣe ní bàjẹ́ ṣùgbọ́n oníbàárò yóò lágbára díẹ̀ o torí àṣà ni wọ́n fi gbé kalẹ̀ tí wọ́n fi òfin sí àṣà àti òfin ni kí wọ́n mọ̀ dá lo òfin nìkan kí wọ́n ó jẹ́ àfi àṣà kún kálíbà délẹ̀ lérí lórí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn yìí níta fẹ́ nìyẹn. bàbá mi ò ní kọ́mọ̀ lápò ìyá mi ò ní kankan àbí kọ́mọ tálákà tó dé yẹn kiri sóyún sí ni. àbí ìwèrè wọn kọ́mọ tálákà mi ní ìwọ̀n jẹ́ nǹkankan. àbí ìwà gan rè fẹ́ sì ti wọlé. mi ò sì jalè. ọmọ tálíkà tó fẹ́ rí ṣúra rí ṣúra rí. Ní òwúrọ̀ ni èmi yóò pè ọ́, Olúwa yóò gbọ́ ohùn mi, àdúrà mi yóò sì. Gbọ́ Olúwa, gbọ́n tí bá sọ. Gbọ́ Olúwa ìwọ ọkàn mi. Alágbára lọ́lọ́run. Kàn tí wọ́n fẹ́rẹ̀ lé bàbá rẹ ni, ọmọ alákìíkún ìwọ ni mo ń ké sí. Ìwọ lọmọ ládé ládé ládé, Ìgbòho ṣà. Ìwọ lọmọ ládé ládé ládé, Aláàfin ládé lọ́jọ́ jọ́sí. Ṣé bá dé bàbá dé yẹn mọ́ la gbà fálà fi ẹni ẹ̀ bá yẹ bí. Ìran bàbá rẹ sẹ́yìn lọ́mọ sọ́méje
ọ̀ṣọ́ àkọ́kọ́ ṣe bóun níran bàbá rẹ̀ fi ń jagun ajímọ̀gbọ̀fà lẹ́yìn mi kejì ìran bàbá rẹ̀ tó bá gbọ̀fà lẹ́yìn ojo ní irú wọn lọ́sọmọdìgbàbọ̀ lọ́wọ́ mojo ọ̀tá fàgbáyì ariwọn mọ́ sásọ túndé ìran bàbá rẹ̀ la bá wọn rò mọ́jẹ̀bi ọ̀tọ̀ bàbá yíyọ ọ̀tọ̀ bàbá lójú ogun lẹ́rù ayé séyọ náà bá wẹ́rẹ́wẹ́rẹ́ ìran àkókò lólódó gbígbẹ́ ìran látakùn lónìí kárànwó ọmọ àjẹyẹ mọ́ yínmíyínmí lọ́lọ́jọ́ sí àràmàdà àkànṣá lọ́lọ́jọ́ kò ṣègbè àgbẹ̀ lójọba nílùú dàró ìran olóòzùn wọn fi kàlùkò síwájú lékèlékè ńlọjọba nílùú kẹfún ní Sunday Igboho ọkùnrin mẹ́fà tí wọ́n pè lẹ́nìkan ṣoṣo kànjẹ̀kànjẹ̀ takuntakun gbọ̀ngbẹ̀ràn gbàǹkọ́gbì gbàgídàrí àràmàdèyàn tí gbogbo ẹgbẹ́ yòókù náà gà wò jákun jẹ́ wáré kó o mọ̀ ẹ́ nílé ọmọ alágbàdo nílé ọmọ atapẹ́tẹ́wọ́ fún mi ọmọ gègèlè wodò ó sànyà ọmọdé ẹ mọ ìsànyà rẹ̀ ràn bàbá rẹ̀ láàrin ìdí omi kò sí nǹkan sí ìlẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ọ̀kan sí ọ́ dàbọ̀ ọ̀kan ní máa rọra ọ̀kan yòókù nígbà tó ọmọ Ìgbòho rẹ̀ kí ló dé Ìgbòho rẹ̀ sí ọmọ òpópó sọ̀rọ̀ gbàgede Ìgbòho sùn ọ̀ láì fi bẹ̀rẹ̀ ìran bàbá ìṣe ní kò ní bẹ̀rẹ̀ ọmọ òkó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn bímọ méjì ní Ìgbòho rẹ̀ gẹ̀ẹ́sì bá bímọ méjì ní Ìgbòho ẹ̀mú kan bọ́ kó sí ẹ̀mú kan yòókù bọ́ sànyà ẹ̀mú yàrá ìṣẹ́rú wálé wàràmùjẹ́ ọmọ onílẹ̀ ọ̀la ló mọ àwọn àjèjì wòyí wọ́n ṣe ségesège wọ́n láwọn oníbomi kò sí mu nílé bàbá tó bí ọlọ́mọ àwọn oníbùsàn ìyàbọ̀sẹ̀ aládìsá ìgbà tójú kó fírí ńkọ́ ṣe bí gbogbo wọn ni wọ́n sáré bómi kò sí mu ojú kó fírí gbogbo wọn ni wọ́n sáré bùsàn ìyàwó ẹsẹ̀ nígbà àgbà ọ̀rọ̀ àwọn ẹni tí ọ̀gbọ́n ọmọ ẹni tí ọmọ̀tàn ọmọ ẹni tí ó ní ẹnu wọn lájẹjẹ báyìí múlẹ̀ nígbà òǹgbà tí wọ́n ń nu sọ́ọ̀gbọ́n ọkọ̀ rọ́pò ọkọ̀ tó yọ̀ sí ìgbà tí mo múnú sọ́ọ̀gbọ́n tí mo mú mi ṣe mọ̀ra àwọn àgbààgbà àjèjì tó bá ti ní ṣèjẹsẹ̀gẹ́nu ní bàbá yín wí tani ọ̀jẹ̀ kírun ọba yín múlẹ̀ nígbà òun àwọn gangan níbi ọ̀rọ̀kọ́ ti dá ẹrú àròkárò ti dọ̀bẹ̀ ẹnu bírun wọn múlẹ̀ níyìn mọ́pẹ́ bóyá wọn nílẹ̀ bàbá wọn ni bírun wọn múlẹ̀ lọ́hùn mọ́pẹ́ bóyá wọn nílẹ̀ bàbá wọn nílẹ̀ gbogbo ipò oníkìkì ọ̀rọ̀ ọmọdé yẹn mọ Ìgbòho mọ̀ rẹ̀ ẹ̀yin lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta òdì ayé pátá ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan yòókù ní gbogbo àráyé wọn fi ránṣọ́ kiri gbogbo èèyàn tó bá ń fẹ́ fọ́mọdé yẹn mọ̀dé Ìgbòho ẹ̀ dákun ẹ̀bẹ̀rẹ̀ gbọ́ ọ̀gbà ni aláàfin àgbàgbà mẹ́rin ni wọ́n tẹrí bẹ̀sẹ̀ wọ́n jẹ́rùlẹ̀ sí Ìgbòho ojú òní kan bẹ ní Ìgbòho kò parun àfìgbà tó bá tẹ̀ lájẹ ní Ìgbòho tó kó gbọmọrọ̀ yóò gbé ọmọdé yẹn mọ ìyá yìí ni wọ́n dúró kí mọ̀ bá jẹran tó léegun Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hẹ́tẹ̀. Face TV was Swoby.